Fatai Adékúnlé Adétayọ̀ oní Lalude bàbá kí ló bí Lalude wá. eré orí ìtàgé kan la lọ ṣe lọ́dún náà National Theatre ẹ̀mí àti Captain Yinka Quadri màá wá jọ ń bọ̀ àparí rẹ̀ àṣà àjọ ń bọ̀ mo ní mo lórúkọ kan méjì tí mo fẹ́ jẹ́ o mo ní kí n sọ mo ní Lalude ọlá ò ní pẹ̀kun ó ní kò sí tí ò dánú méjèèjì kì í ṣe mú Lalude nù. bẹ́ẹ̀ ṣe mú Lalude nìyẹn bàbá ọmọ bíbí ibo gan ni Lalude. Ẹ̀gbá ni mí ìgbà gbogbo agbójo lọ́wọ́ ogun olówó ẹyọ àná tó jò tẹ̀rùn èmi lọ́mọ asáfọ̀ndé apàtí bàbà lẹ̀kẹ̀ ọmọ ewé ìyéwé ọmọ egbòkébù ọmọ kásán gi ẹ̀fọ́ kan ò gbọ́dọ̀ jọ yánrin ògùnmọ̀ kan ò gbọ́dọ̀ jọ tẹ̀tẹ̀ nbámọ́lé olóòlà tí kàtẹ́wọ́ wọn bá wọn dáwọ́ abẹ ẹnìkan ò ní gbowó la lọ́wọ́ òwú. ẹ lórí Facebook Lagelu FM ẹ lọ wò ó Lalude dé tóògùn wọn gbàsọ agbára wọ inú yàrá àbí tá a wà yìí wá bàbá gbogbo àwọn kinní tẹ mọ́tò máa sọ yìí ṣé lóòótọ́ ni àbí eré ni. èròjà irinṣẹ́ wa ni. èròjà ni. èròjà irinṣẹ́ wa ni. lẹ́tún kó wọlé lẹ́tún fọwọ́ rà lẹ́tún fọwọ́ kàn yìí ṣe èròjà náà sì ni. èròjà ni. Bàbá ẹ jẹ́ wọ́n bẹ̀rẹ̀ báyìí ẹ̀tọ́ ẹni ọdún mélòó sà. mo lé ní 60. ẹ ti lé ní. ogún mẹ́ta báyìí. ẹ lórí Facebook wa ẹ máa lọ bẹ̀ bàbá gbẹ̀ nǹkan kan wọlé ẹ wò ẹ lọ wojú ẹni tó ń pè ní Lalude gangan bàbá ẹ ti lé ní 60 ọdún báyìí ṣùgbọ́n ta lọ̀gá yín nídìí iṣẹ́ yìí. ọ̀gá méjì mo ní. ta là kọ́kọ́ ta lẹ̀ kejì. ní Sógúnlẹ̀ ọ̀dọ̀ wọn ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ eré ní 1970. 1970. bẹ́ẹ̀ni mo wá ṣẹ̀ṣẹ̀ padà sépùté mẹ́ta ibi tí wọ́n bí mi sí gangan mo wá sọ́dọ̀ Adémọ́lá concert party Olúwọlé concert party náà ni mo kúrò lọ́dọ̀ ẹ̀ ní Sógúnlẹ̀ yẹn. ní Sógúnlẹ̀ ní 1970. Bàbá pẹ̀lú ìṣẹ̀lẹ̀ àtàwọn ìròyìn tí ń bẹ ń gbòòrò báyìí mò ń bọ̀ lórí yín o gbóòní tẹ́ lórí ọ̀fẹ́ ilé ẹ̀kọ́. mo ka àkọ́bẹ̀rẹ̀ mo sì ka secondary. n ò kà jù bẹ́ẹ̀ lọ. kà jù bẹ́ẹ̀ lọ. I can simply defend my integrity according to my intelligence. ṣe gbọ́ ẹ máa lórí ẹ lọ wo Lalude o bàbá kò ṣeé ṣe ká ní ká ẹ gbé ọkọ̀ yẹn wọlé báyìí ṣùgbọ́n ìyẹn ò tí ì ṣeé ṣe a sì ń bọ̀ lórí ìyẹn ṣùgbọ́n bàbá nídìí iṣẹ́ yìí ṣé ìdojúkọ wà ọjọ́ wo nínú yín dùn jù tẹ́ ẹ lè gbàgbé nídìí iṣẹ́ yìí. àsìkò ẹ̀gbọ́n ìbànújẹ́ inú ẹ̀ wà. ìgbà tí a gbọ́n tán a mọ̀ pé gbogbo àrékọjá yẹn àrékọjá ni kì í ṣe ìbànújẹ́. ṣùgbọ́n ọjọ́ tí inú mi dùn dáadáa jù mo ṣeré tí gbogbo èèyàn dìde dúró ní National Theatre láti ṣeré náà lọ́dún náà. kí làkọlé eré náà. eré yẹn jẹ́ Ogun Awóyaya. Ogun Awóyaya. Prince Jídé Kòsọ́kọ́ ló kọ eré náà. àwọn náà kọ.